Oríkì Èkó. Ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn ló ń fi góòlù ṣeré. Ẹ̀yin onísanwó oníbodè òdìlé. Mo ní kí lẹ́dùn gbé owó lẹ́dùn gbé, àní kí ló fi ṣe aṣọ ló fi ra aṣọ kíni ẹyẹ òyìnbó ẹdúnjalè ọgọ́rùn lọ ọlọ́ba ẹ kú dédé àsìkò yìí gbogbo ohun tún wà gbogbo èrò tí ń gbóhùn lẹ́nu mi àní gbogbo èrò tí ń bẹ nínú ilé ẹ máa gbọ́ làbárè ẹnu mi Ajísọpẹ́ lèmi jẹ́ mo dé ológbòjò ọmọ oníkéré mo tún ti débi ìṣe mi Èkó là ń rè o gbogbo ọmọ Èkó tí bá ń bẹ ní àyẹn ẹ máa fọkàn bá mi lọ ṣèbẹ́yìn lọmọ Ẹlẹ́kọ̀ọ́ arómisá lẹ́gbẹ́ ẹ̀yin sálọmọ alágbálúgbù bàbá omi ẹ̀yin lọmọ àbàtà bútú bàbá odòkodò Ẹlẹ́kọ̀ọ́ nìyẹn olómi òkun ṣèbẹ́yìn lólómi ọ̀sà ẹ̀yin sálọmọ olómi kan tí ń sara lóore ẹ̀yin tún lọmọ kùtè àṣà lóògùn kábíyèsí sọ́bàyàn Akínolú sálọmọ kùtè àṣà lóògùn ìlọ́sẹ̀ ń pa àwọn ọmọ Èkó lọmọ kùtè àṣà lóògùn wọ́n ní òòṣà ní ẹsẹ̀ kẹ́ ẹ mọ́ sọmọ kùtèrè òòṣà gbowó òòṣà gbòbí kùtèrè tẹ́ẹ̀rí yẹn agbódìndí orí lọ́wọ́ ẹni àgbọ̀ àtọ̀ ìtàn kan bẹ̀ lọ́nà bẹ̀ òun bí n bá ń lọ gbogbo ẹ̀ ló yé mi dáadáa gbogbo ẹ̀ ní tàwọn tàṣẹ inú mi Ajísọpẹ́ lèmi jẹ́ ṣe rí ìlú Èkó tẹ́ẹ̀rí yẹn ìlú mẹ́ta ìlú parapọ̀ tó di ìlú Èkó Àwórì ń bẹ níbẹ̀ ara mi ẹ̀ mọ́ gbọ́ Ìjẹ̀bú ń bẹ níbẹ̀ àwọn Ègùn náà wọ́n ń bẹ níbẹ̀ òjàre bí mo bá ń lọ lọ́nà bẹ̀ ń gbogbo ẹ̀ lọ́kọ́ mi dáadáa àmọ́ ẹ máa pàdé mi kẹ́ ẹ máa fọkàn bá mi lọ máa gbé yín rìn máa gbé yín sáré tó Ajísọpẹ́ lèmi jẹ́ èmi lólógbòjò ọmọ oníkéré.